irọ́ ni wọ́n ń pa Yorùbá ò lè parun. Irọ́ ni wọ́n ń pa Yorùbá ò lè parun. ó máa wí níṣà wọn lóde òfófó, àpọ̀jù ọ̀rọ̀ níṣà wọn nílùú ètè, tàpọ̀jù ọ̀rọ̀ kọ́ tàsọdùn kọ́, ẹnu ní rojọ́ àtẹlẹsẹ̀ ní rìnà. Kò sí bí mo ṣe lè tóbi tó, kò lè gbọ̀rọ̀ ẹnu sọ. Ẹnu ní ṣọ́ọ̀bù tèmi, mi ò ní tẹnu gbó bí ọ̀wọ̀, mi ò ní ṣì sọ, bẹ́ẹ̀ lẹ ò ní ṣì mí gbọ́. Ó kí n káàbọ̀ sí ìkànnì wa, ìkànnì The Yorùbá Social Arena, ibi tó ṣe wípé ohun àmúyangàn lèdè àti àṣà Yorùbá. A ní lówelówe làálùlù àgídìgbò, ọlọ́gbọ́n níjó, ọ̀mọ̀ràn nísìmọ́. Yorùbá bọ̀ wọ́n ní ṣòkòtò àgbàwọ̀ bí òṣòni lẹ́sẹ̀, a máa ṣòni níbàdí, rẹ́gí rẹ́gí ni tẹni bá ní í mu. Èyí túmọ̀ sí wípé kò sí ohun tó ń bu ìkún ni bí ò ṣe nǹkan tẹni. Ẹni tó bá ń gba ìwà oníwà yóò padà yọ ọ́ lẹ̀ fún. Ẹni tó bá gba àṣà aláṣà yóò yọ ọ́ lẹ̀ fún. Kò sí ohun tó dára ju ohun tó ń ṣe tẹni lọ. Mi ò ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ tèmi ni Mujib ọmọ ajé, omini finest, omini black, omini directional, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń rọ̀ bí ọ̀wàrà jù tó ń bo nílé mọ̀lẹ́rù, gbẹdẹmukẹ òòṣà tí ń dẹ́rù bójó, àfíjọ ọmọ Yorùbá tí ń gbé lódùmarè, ẹ̀jẹ̀blẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. Ire o.